Yorùbá dùn lédè. Ẹ káàbọ̀, ẹ máa bá wa ká lọ. Bí wọ́n ti ń ṣíwọ́ ọṣẹ́ ni àwọn méjèèjì gba ilé Àkànkẹ́ lọ láti pe ọkọ rẹ̀ tí ó ti ń dúró dè wọ́n. Àkànkẹ́ sáré wá oúnjẹ fún Àìná kí ó tó di pé wọ́n lọ. Gbogbo bí Àìná ṣe jókòó ní pálọ̀, àwòrán oríṣiríṣi ló ń wò. Ó wo bí wọ́n ṣe ṣètò ilé wọn. Ọ̀tọ̀ ni yàrá oúnjẹ, ọ̀tọ̀ ni yàrá àlejò. Àwọn àga ìjókòó wọn tó bẹ́ẹ̀dì kọ̀ọ̀kan. Bí ènìyàn bá gbàgbé sùn lọ níbi tí ó ti ń wo ẹ̀rọ amóhùnmáwòrán, yóò di ọjọ́ kejì kó tó jí. Gbogbo rẹ̀ tutù dódó. Àìná rò nínú ara rẹ̀ pé abájọ tí Àkànkẹ́ fi ń ronú lójoojúmọ́. Ilé ṣe lè dára tó yìí kí ó má ní ọmọ nínú ẹ̀. Àṣé nǹkan dáadáa ni kí ènìyàn tò ilé mìrìnmìrìn, kí àwọn ọmọdé máa lé ara wọn kiri, kí wọ́n máa gun àga, kí wọ́n máa da aṣọ bẹ́ẹ̀dì rú. Mo gbàdúrà pé kí omi ilé àwọn tọkọtaya yìí máa tòrò. Kò pẹ́ tí wọ́n fi dé ṣọ́ọ̀ṣì. Àìná wọ ṣọ́ọ̀ṣì lọ. Ó kúnlẹ̀, ó gbàdúrà. Bí wọn kò bá parí ìsọjí ìrọ̀lẹ́ tán, ènìyàn kò lè rí wòlíì tàbí pásítọ̀. Wọ́n dúró fún ìsọjí. Bí ìsọjí ṣe fẹ́ parí ni wòlíì fi lọ̀ pé ẹnikẹ́ni tí ó bá fẹ́ rí wòlíì kí ó dúró lẹ́yìn ìsọjí. Àìná mú àwọn àlejò rẹ̀ lọ sọ́dọ̀ wòlíì. Wọ́n kúnlẹ̀ fún àdúrà. Wòlíì tẹnubọ àdúrà. Ó ń rọ̀jò àdúrà bí ẹni tí ń pògèdè. Láàárín àdúrà nígbà mìíràn, a máa pe àwọn èdè tí ìtumọ̀ wọn farasin. Irú èwo lèyí? Àkànkẹ́ fẹ́ máa yajú, ṣùgbọ́n wéré ló tún pajúdé. Nígbà tí kò rí ẹni tí ó farajọ, kò kú mọ́ ọ lára tẹ́lẹ̀. Bí wòlíì ṣe ń parí àdúrà, ó mí kanlẹ̀ hìn. Ó ní ẹ̀yin ènìyàn wọ̀nyí, kí ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín gan-an. Ohun tí mo rí níwájú yín, ọkùnrin yìí ó tọ́ka sí rọ́pò pé àwọn ọ̀tá ìdílé ni wọ́n sé ọ̀nà àti rí ire rẹ̀ mọ́ta. Pé bí àdúrà bá ti ṣí ilẹ̀kùn fún ire náà, yóò padà wá yin Olúwa lógo. Bí ó ti parí ìfihàn ọkọ ni ó kọjú sí Àkànkẹ́. Ó ní nǹkan àṣírí wo ló farasin lára ìwọ ọmọbìnrin yìí? Àdúrà ńlá ni a ó gbà láti mú nǹkan yìí wá. Ó farasin púpọ̀. A ó ní àwẹ̀ ọlọ́jọ́ 7 pẹ̀lú ìṣọ́ òru 7. Lẹ́yìn náà, a ó wẹ̀ fún ọ lódò tó ń ṣàn. Bí a bá ti gbìyànjú gbogbo nǹkan wọ̀nyí tán, Ọlọ́run yóò gbọ́ ohùn wa. Àkànkẹ́ wo ọkọ rẹ̀ lójú. Ojú wọn ṣe mẹ́rin. Wọ́n dúpẹ́ lọ́wọ́ wòlíì. Ṣùgbọ́n kí wọ́n tó máa lọ, ọkọ rẹ̀ béèrè ìgbà tí wọn yóò bẹ̀rẹ̀ ìṣọ́ òru náà. Wòlíì ní abẹ́ ààbò ni ìyàwó rẹ̀ yóò wà láàrin ọjọ́ 7 yìí. Kì í ṣe pé láti ilé ni yóò ti máa wá. Ọkọ rẹ̀ sọ gùrọ̀, ṣùgbọ́n kò jẹ́ kí ó hàn sí wòlíì. Ó ní àwọn yóò tún padà wá bí àwọn bá ti ṣe tán. Wòlíì tẹ̀ mọ́ ọ létí pé bí ọ̀rọ̀ náà bá ṣe ká wọn lára sí ni kí wọ́n fi tètè wá mójútó. Wọ́n dúpẹ́ lọ́wọ́ Àìná. Kò sì pẹ́ tí òun náà fi gba ilé ọkọ rẹ̀ lọ. Bí wọ́n ṣe ń dé ilé, Àkànkẹ́ bi ọkọ rẹ̀ léèrè ohun tí ó rò nípa ohun tí wòlíì sọ. Rọ́pò dá lóhùn pé gbogbo ohun tí wòlíì sọ ni ó yé òun kedere. Ṣùgbọ́n èwo ni ti ìṣọ́ òru ọlọ́jọ́ 7 tán? Yóò wá ku èmi nìkan nílé. Pàrá ni Àkànkẹ́ ké mọ́ lẹ́nu pé baálé mi, bí o kò bá ìtí níyàwó ńkọ́? Ìgbà wo ni ọjọ́ 7 yóò fi pé? Bí a bá ní kò lè rí bẹ́ẹ̀, bí ó bá lọ rí bẹ́ẹ̀ ńkọ́? Àbí èwo ni kí ènìyàn wà bí aláìsí? Ó yẹ kí a kíyèsára. Ejò gbọdọ̀ lọ́wọ́ nínú. Nígbẹ̀yìn, Rọ́pò gbà kí aya rẹ̀ lọ sí abẹ́ ààbò fún ọjọ́ 7. Àkànkẹ́ kọ̀wé sí ibi iṣẹ́ rẹ̀ pé òun kò ní lè wá nítorí pé ara òun kò yá. Ó ní dókítà ní kí òun farabalẹ̀. Ó fi ìwé náà rán Àìná. Àìná tí ó mọ ìdí àìlèwá ọ̀rẹ́ rẹ̀. Àìná fún ọ̀gá ní ìwé níbi iṣẹ́. Ó tún pọ́n fún irú ipò tí ọ̀rẹ́ rẹ̀ wà. Ó ní dókítà ní kí ó farabalẹ̀ ní ilé ìwòsàn fún ọ̀sẹ̀ kan. Gbogbo àwọn tí wọ́n gbọ́ nípa ara àìdá Àkànkẹ́ ni wọ́n fẹ́ láti lọ kí i. Ṣùgbọ́n Àìná sọ fún wọn pé dókítà kò ní jẹ́ kí ẹnikẹ́ni rí i àfi lẹ́yìn ọ̀sẹ̀ kan tí ó bá dá a sílẹ̀. Àkànkẹ́ bẹ̀rẹ̀ ààwẹ̀ pẹ̀lú àdúrà ọlọ́jọ́ 7
àti ìṣọ́ òru. Ẹni tí kò gbààwẹ̀ rí, ó ti di dandan. Ṣé ọmọ ló ń wá? Nǹkan kò sì ṣẹlẹ̀ ní ojúgun ní òun ò lẹ́ran. Kí ó tó parí ààwẹ̀ ọlọ́jọ́ méje, ó ti kán pọ́n. Ọkọ rẹ̀ náà wá sí ìsọjí ìrọ̀lẹ́. Bí ó bá ti wá, yóò gbé oúnjẹ lọ́wọ́ fún un, yóò kó mílíkì àti ẹyin lọ́wọ́. Gbogbo ohun tí ó bá fẹ́ jẹ lọ́jọ́ náà ni yóò mú lọ́wọ́ fún ìyàwó rẹ̀ láti fi ṣínu lálẹ́. Ojú Àkànkẹ́ rí èèmọ̀ láàrin ọjọ́ méje náà. Láàrin òru, yóò máa gbọ́ ṣío ṣío àwọn ẹyẹ tí ń ké. Ọkàn rẹ̀ á wárìrì. Kò kúkú ní agbọnjan àdúrà gbígbà nítorí kò mọ̀ ọ́ lára tẹ́lẹ̀. Bí ajá bá ti ń gbó lóru tí àwọn àgùntàn rọ́ gìrìrì, yóò tún máa wárìrì. Yóò máa wí wújẹ́wújẹ́ pé lórúkọ Jésù kò ní sí nǹkan kan. Nígbà tí yóò fi kúrò lábẹ́ ààbò, àdúrà gbígbà ti mọ́ ọ lára. Yorùbá Dùn Lédè. Ẹ káàbọ̀, ẹ máa bá wa ká lọ.